Ojumo le makorogu maroko. Ojumo le makase o ma yena. Ilo di va fun ile ise alalubarika ni. Adi Voice Entertainment and Film Production. Ti won fi gbona mi yo o. Egba. Ale ayo mo success la korin. Awa na ko o. Olorun loke ni o jare. Ile lede to bo Olorun ko. Success omo ye. Ibaza ti amoni. Gbogbo ala se ba e. Je ko ma juna ju se. Seri baye se gun lo e wo baye se to ko se ni to le royin aja fọlọrun nikan seri baye se gun lo e wo baye se to ko se ni to le royin aja fọlọrun nikan seri baye se gun lo e wo baye se to baye se gun lo e wo baye se to ko se ni to le royin aja fọlọrun nikan seri baye se gun lo e wo baye se to ko se ni to le royin aja fọlọrun nikan aye to to bi to to bi Ajabale aworin tutun leyi latowo Prince Adeola Adewale Ayomo Mr. Success aworin fujilele to kona lala ti akole re nje good idea eyi le ko si kamama se ti ede nu e ni ka so ni abi alujo nu e to yapaya marketed and distributed by Ade Voice Entertainment and Film Production a division of Kami Adefioye Company International Limited gbogbo ni number 1 Great Shopping Complex Modupe Sita Street Liasu Road ile iwe bus stop Egbe Lagos State tabi Kami bus stop number 1 Chief Kami Adefioye Shopping Complex along Ifewara Road Iriakari Kosere Ilefe Osun State telephone 0706100851 tabi 08073300208 o si ti wa nile itaja 13 ta ojulowo kaakiri orilede Nigeria dadi aleleyi o rora ti e o rora to wo luwa mi to ma kuku da o be ma fi ni da yo yo pa mi de fun ara to wo luwa mi to ma kuku da o be ma fi ni da yo to pa mi de Olodumare awo mo re ti de atun ti de o lati ise ododo Olodumare awo mo re ti de atun ti de o lati ise ododo Olodumare awo mo re ti de atun ti de o lati ise ododo Olodumare awo mo Oseo odoju tele kan to nba mi wijo Olodumare awo mo re ti de atun ti de o lati ti se ododo Iru awon ota aroni lero ti won ro si mi pe so le se ni eja obi ti o baja Olodumare awo mo re ti de atun ti de o lati ti se ododo Fa mo tun de temi ti pe lenu bi eye sa oko Oko aroye ni mi bi eye ibaka Se be mo pe dudun olokuro mi foto ni ninu eye isoke sele ti mo tun mole wa Elese kan ye ko mo ba elese kan ki ja esi se bo lowo ba ni so lare o se fe Awe elese bile ifa la kojule ifa ta kojule oni bi aba ki ni ka ton re gbogbo ta ba fe lowo oluwoba Oni tori ki oluwa ba ko le ba so rere fun ni e gbo bawo ni e ti je Awe lesin bile agba korisa lo se pe Olorun oba ni kan soso lo ba to se gbojule Awon eni ti o mo ni awon eniyan ti o ma awon eniyan ni won ba tin be ni waju ojo won elesin bile ni won ma bu Abori ti an ko fo ma araye gbo E ba je se ba tin be ninu le jeje Tori pe bi to koko bi oku enikan o mo E ja se ba tin be ninu le jeje Awe lesin bile a ti so niro bo ba je podo la ba je lati gba wa se desin bile ti wa oye kododo ti le ba esin bile esin ododo ni eyen wa ti gba te tin so pe kọlọmọ ba popa na debo re e ti gbagbe pe elesin bile le ni saju awa lesin akoko elesin akoko ta koko ba nile aye
bi oba ye o ti ye ko gbo pe alukoso ina ni baba awon e ti laro alagbe ni baba awon alusekere tori pe bi agbe bi oba mo gbe ke npe emi la ni sekere o oga nla nla ka ko nje e mo ni bo ti le ko le mo omo araye ani baba lawo tori eyi ni mo fi so pe musulumi aye e mo olohun lokan Christian aye e mo olohun lokan awa elesin dile ka sun mo olohun musulumi aye e mo olohun lokan Christian aye koja dura wala kan o le de ki ba olohun mo ta awa elesi bile ka sun mo olohun musulumi aye mo olohun kan kristeni aye mo olohun kan awa elesi bile ka sun mo olohun mumini lo je o je mo olohun lokan muminant lo je o je mo olohun lokan alikurani nke fo ma adama ede mi ni oye o ede re mi oye mi kurani tun so fun wa oni lakun ni ni ko wa le eji ifa la tona aye fun wa ni duniyan emi loru e loju kin lo ja e laya sun mo olohun lo kan ki o sa ni fa oninu lo manu elesin lo mesin mo ni bibeli nke fo ma leyin jesu oni wa ma otito otito inu e aso e dominira ese ni soro selu ese ni soro ise ese ni soro aya elesin kan orore si elesin keji nibo la fe se de ko bo fin olohun mo musulumi aye mo olohun lokan kristeni aye mo olohun lokan awa elesin bile ka sun mo olohun ni baba o ni baba Olodumare ni baba ni baba Olodumare ni baba ni baba o ni baba Olodumare ni baba gbogbo wa ni baba Olodumare ni baba orun mi la o jise ni Olorun ni baba gbogbo wa ni baba Olodumare ni baba Anabi Muhammad anawa ni Olorun ni baba gbogbo wa ni baba Olodumare ni baba Jesu Kristi anawa ni Olorun ni baba gbogbo wa ni baba Olodumare gbogbo orisa ojise ni olohun ni baba gbogbo wa ni baba olodumare ni baba ni baba o ni baba olodumare ni baba gbogbo wa ni baba olodumare ni baba ni baba o ni baba olodumare ni baba gbogbo wa ni baba olodumare ni baba oju ta mu we gbogbo alare una la mu ogunu ṣùgbọ́n ojú tó bá ti rí gẹ̀lẹ́dẹ́ ó ti rí òun ní ìran ọlọ́run ọba ló fi ṣe ràn mí wá sílé ayé ẹni tí ọba ṣàkín ọgbọ́dọ̀ mọ́hun sójú ènìyàn tí ọba sójú ọgbọ́dọ̀ mọ́hun ṣàkín ẹ má baṣẹ̀ ránṣẹ́ fátímọ̀ ògbé dání jẹ́ ayélayé ọmọ jẹ́ àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ ẹ bonú kò jẹ́ àríkún àṣẹbí àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkún àwọn òṣìkà gbogbo aláǹgbá ńlọ́dàkùn nílẹ̀ àmẹni tínú nínú gbogbo ẹ lóye nkọrin pé bó ti wulẹ̀ kí ayé lè tó èmi àti wọn la ó jọ gbé bẹ́ẹ̀ ṣe erere. bó ti wulẹ̀ kí ayé lè tó èmi àti wọn la ó jọ gbé bẹ́ẹ̀ ṣe erere. igbó oníròrò kí ròrò má bàa pé.
bina se to ara mi o oni bi lara torowo oni sina bo ba nlo senu eya oni le fo ko fori sogi bo ti ule ki o ta le gogun bo ti ule ki ore le gogun bo ti ule ki aye le gogun ale mi ati won la o so pe me se da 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 si ajere fawele si bile ta melode salaye ati gbogbo eni tin gbo mi pata tori gbogbo ojo fun wa lodun awon elegbe ri won ogboju pipolaja won ogboju kikan lapo baba ta lo poju ni alaba unje mo ni kaun elegbe ri awon eniyan won ogboju nla fun oni sese ori wa ni ko wayo ohun to wu mi ti mo fi je lese bile ile ododo ti nbe ninu re pelu awon isami ti olorun ba fi wa pe otito ni fa je akoko ni pe ese ri awon eniyan lati oke ile wa ese kan fa odu ose ni wa ori mi okan apa mi eji ikun mi okan alese mi eji se wa ri po mi eniyan ti pe ifa tun joye mi pe bi oba si to lodumare aba eni kokan wa o ni le se eranko gala nbe ninu po latojo ti olorun oba ti se da awon apere fa ni won gbe kale aye ko so ohun tolorun oba se fo mo le mamu ti o se fun abekunde fa lati loye nipa e da ti fa so fun wa po mo iyanu ni oro pe lori re lojo waju tori e ni mo fi so pe ona ifa wa lara mi o agbara re lo gbe ero ona ifa wa lara mi o okanran so de ni fa to bi mi ona ifa wa lara re o agbara re na gbe ero ona ifa wa lara mi o okanran so de ni fa to bi mi ero mi ologun sese gbogbo aye asanu bo ba ro mi ma gbede borun okan ran so de ni fa to bi mi egberin ani ele firi mogun ajalaja olofin agbolagbo lori owewe niye ajomo lomode egun oja agbara ni ke fi egba mi girigiri ni ke gba ja mi ke ma se je ki njabo ibaga ni fowo ti le igbalamu ni fowo to giri eni eleni ni tepepe feyele abinu eni ni ronu ku a fi ni mana ni ronu awon moran onile apa otun ofoju rewo ni imoran ka ni to si ngba onile apa otun ofoju rewo ni imoran ka ni to si ngba ni ni fa fi so pe ba orohun won ki fa osun won ta ba fi wo orohun won ki fa ya abalagba to ba gbin ebuka loni yo wu sori omo re bo ba do la adefa igba ore ti ani igba ore ti ani ko fi ni lokan bale bi eyo ta kan soso olorun oba ni ko pe wa je ri ni loje pe idi o pa mi mo tun se keji ori lo ba mi se iwa le se ti tun degbon o te fi n ba mi je be ku pe dale ayo atele o tifani o se tifani iyo se tifani iyo se tori bi n lowo owo ti de tan bi laya aya ti de tan bi n ba ti kole ile ti de tan bi nire ire ti de tan kero mi ologun sese o ba ro mi ma gbe de borun okan ran so de digbi ni mo wa gege bi oruko omo ti mo bi ifa sanjo olamide o omade ifa. Thank you.
awon ti won ni opolo lologun o ba fi si ke mi ni won fun mi lowo ni won fun mi logbon ati ase sile awon obi mi ta wo ire won ko je nile e morire nitori pe mo faye mi fun fa opo awon eda won wa kora won jo won yeye mi ologun oba lomo bi o se pon mi le ifa ma mu mi lodale ko si ma mu mi ni eke ma je ki si sere pa idale bi nibi to ti e kiri aye oye mi orun mi la tori mi olona mi toju tin rokorin leti opan lo ifa ko wa fi se orin pon mi le oloye ifa ro ti mi ololade ade fi oye alase ade voice entertainment and film production kini mo fe je gba gbe re ile ta ba pe woni ta ba ti ku ko ye ka wo le ohun lawo pon danu omo ni le ventures o to poye lodo mi ni mo fi lo ruko re fo ma araye gbo gbogbo eni to di akoni ni ojo oni ati ana ni won ma ti bere gbogbo awon ti o si ti akoni ni woyi ola gbogbo pata ni won mura sise lo je wi pe poju ni kire apomu ese baba baba ni mo de mi so de kon mi ifale ke baba julo odo bolu baba baba ni mo de mi so de kon mi asiwaju awo ilu ile sa oro mi osumo baba baba ni mo de mi so de kon mi Bata ni mo do mi san ade kan ni Ola bata ni mo do mi san ade kan ni Ifa kayo de ifa ye mi o epon mi dada FM Ola bata ni mo do mi san ade kan ni Ifa sola ni kini fun ifa blessing Ola bata ni mo do mi san ade kan ni O tun ki fa sola o ni fa de o ilu ede Ola bata ni mo do mi san ade kan ni Ara mo do jakile o mi baba mi rere Ola bata ni mo do mi san Dr. Abiodun Fafolani, Oma Gbola Ola bata ni mo do mi san ade kan mi Ola bata ni mo do mi san ade kan mi Ola bata ni mo do mi san ade kan mi Ijo adulawo elekajika mo kiki Ola bata ni mo do mi san ade kan mi Ijo adimula elekajika ade fa mo ki Ola bata ni mo do mi san ade kan mi Ola bata ni mo do mi san ade kan mi Ola bata ni mo do mi san Ola bata ni mo do mi san ade kan mi Ola bata